Into sọ ohunkóhun, ẹ jẹ́ ká jọ wo fọ́nrán tó ń fẹ́ fi hàn wáyé. I want to ask Yoruba people questions about their language, and I know that 90% of Yoruba people cannot answer the question. The only people that can answer this kind of question, people like Fanyamu, if he's still alive, Ajobiewe, Babadere Paimo, Muslim Dasafunjo, but all these modern elderly Yoruba people can never answer this my question. But before I answer the question, let me greet my fellow Igbo people. Igbo people ekele munu. Ndị ba anyị ebe ni na ino na arụkasị ụlọ na obodo ndị ọzọ. Biko nu ka anyị gbaa mbọ na arụtakwa ụlọ na ndịda. Ọ bụkwa na obodo na gị bụ ime ọhịa, ebe nke anọ mmụọ gị, ebe nke anọ mmụọ nna nna gị, gbaa mbọ rụtụrụ na ebe ahụ. Ọsọ na-achụ gị, ịkpọbata ebe a mụrụ gị ebe a nọrọ, ọ ga-adịrị anyị na mana ha Jesus. The question I want to ask Yoruba people, I will ask it in Yoruba language. Yoruba people used to say, Kininja Adesikpo, Kininja Ikpo Sere, Kininja Shere Omoyo, Kininja Omoyo Akoko, Kininja Akoko Orisa, Kininja Orisa Alaye, Kininja Alaye Alon, Kininja Alon Ekolo, Kininja Ekolo Ajuba, Kininja Ajuba, Kininja Mugun, Kininja Mugun Onire, Kininja Onire Efun, Kininja Efun Iye, Kininja Iye Asa, Kininja Asa Oke, Kininja Oke Ile, Kininja Ile Owu, Kininja Owu Aso, Kininja Sorry Mo Wo ìgbìnà ìyẹ́kọ́ ìbẹ̀rẹ̀ kan mo lọ ibi tí mo lọ ní pé Mogun onírè underline nínú ọ̀rọ̀ tí mo sọ yìí underline onírè tó wà nínú orin tí mo kọ yìí onírè ẹfun sẹ́pọ̀ onírè ẹfun ni now onírè kejì òun ni owó tẹ́yìn Yorùbá tó máa ń pa tẹ́ ẹ máa sọ pé ilá ò kì í ga ju onírè lọ ẹ dákun ìbéèrè mi wá ni pé kí ni túmọ̀ onírè ó dé ní ìbéèrè mi kejì ni pé onírè ẹfun àti onírè ilá kí ni ẹ̀ tó wà láàrin àwọn méjèèjì ìbéèrè mi nu ẹni tí wọ́n fẹ́ dá mi lónìí dáadáa tí wọ́n fẹ́ dáhùn ìbéèrè mi dáadáa ẹ sì fọ́nrán ní ráńpẹ́ ẹ fi sábẹ́ comment section. ó ní bí sẹ́bẹ̀ tí yóò yẹ bí sẹ́bẹ̀ tí yóò yẹ èrè lẹ́bẹ̀rẹ̀ ní ẹmọ ìrírí ní ẹmọ ẹmọ ìbùnú àdámọ̀ bí sẹ́bẹ̀ tí yóò yẹ. Mo gbìyànjú láti ṣe ìwádìí ṣùgbọ́n àkókò ò fààyè gbà mí. Mo wá jókòó mo wá rò wípé tí n bá lè ṣe ìwádìí, àwọn ìwádìí tí mo ti ṣe sẹ́yìn nípa ọ̀rọ̀ Yorùbá àti àwọn òwe Yorùbá, ẹ jẹ́ kí n gbé e papọ̀ kí n wò ó bóyá yóò jọra. Òun ni mo fi wá jókòó tí mo fi wá rò wípé tá a bá ní ká wò nílẹ̀ Yorùbá, wọ́n máa ń pe àkókò kan ní àkókò irúgbìn tá a máa ń gbin àwọn ohun ọ̀gbìn. Wọ́n sì máa ń pe àkókò kan ní àkókò ìkórè tó jẹ́ pé àwọn ohun ọ̀gbìn tá a gbìn èrè oko náà á ti jáde tí a máa lọ kó èrè oko náà. Àwọn bí iṣu tó bá ti ta, àwọn pákí, àgbàdo, ata àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ èrè oko. Àwọn tá a ti gbìn tá a ti ṣiṣẹ́ lé lórí tó jẹ́ wípé wọ́n ti wá tó àkókò láti san ọjọ́ fún àwa náà. Àwọn ni à ń pè ní èrè oko tó jẹ́ pé wọ́n máa ń sọ wípé wọ́n fẹ́ lọ kó èrè oko. Tá a bá wá ní ká wò nínú ilá kì í ga ju onírè lọ. Irúgbìn ni ilá tí wọ́n á kọ́kọ́ gbìn. Tó bá ti gbìn, wọ́n á ṣiṣẹ́ sídìí rẹ̀, wọ́n á ṣe títí tó fi máa dàgbà. Tó bá ti wá dàgbà tó ti tó ká, wọ́n á ní wọ́n fẹ́ lọ kó èrè oko tó túmọ̀ sí wípé wọn ò ní pè é ní ilá, wọ́n á pè é ní èrè oko. Ẹni tó bá wá tó fẹ́ wá ká ilá náà, ìbá jẹ́ pé bí àwọn ló gbìn àbí òun kọ́ ló gbìn, kódà ó lè jẹ́ ẹni tó gbìn àwọn ilá náà àti àwọn nǹkan míì nínú oko ló rán wá pé kó wá bá òun kó àwọn èrè tí ń bẹ nínú oko náà. Ẹni tó fẹ́ wá kó èrè oko lèmi lérò wípé wọ́n ń pè ní onírè nítorí ilá ara àwọn èrè oko ni. Wọ́n fi ń sọ pé ilá kò kì í ga ju ẹni tó fẹ́ wá kó èrè rẹ̀ lọ, tó túmọ̀ sí wípé ilá kò ní ga ju ẹni tó fẹ́ wá ká a lọ, tó fẹ́ wá kó èrè rẹ̀, tó fẹ́ wá kó lọ sí inú abà tàbí àárín ìlú. Tí ilá ọ̀hún bá ga ju ẹni tí wọ́n rán wá pé kó wá kó èrè oko, tí ilá sì wà lára èrè oko tí wọ́n ní kó wá kó, gbogbo alamọ̀ wípé nínú kó tẹrí rẹ̀ ba, kó tẹrí ilá náà ba tàbí kó gé. Ìdí rèé tán fi ń sọ wípé ilá ò kì í ga ju onírè lọ. Ilá kò ní ga ju ẹni tó fẹ́ wá kó èrè rẹ̀. Ìbá tiẹ̀ jẹ́ pé ẹni náà ń kúrú tàbí ẹni náà ga, ẹni náà á wá ọgbọ́n láti dá sí wípé ilá tóun wò yìí òun ní láti kó èrè rẹ̀ dé àárín ìlú. Èmi ò wá mọ̀ bóyá àwọn àfiwé tí mo ṣe yìí àti àwọn tí mo gbé kalẹ̀ tí mo ní kí n tò papọ̀
bóyá ó jọra. Tó bá jọra, ẹ dákun ẹ bá ń fi sí abala àríwísí. Tí ò bá sì jọra, ẹnikẹ́ni tó bá mọ ìtumọ̀ onírè tí ń bẹ nínú òwe ilá kì í ga ju onírè lọ, kó dákun kó bá mi fi sí abala àríwísí. Ká jọ kọ́ra wa lẹ́kọ̀ọ́, ká sì jọ fúnra wa ní omi ọgbọ́n mu. Ẹ̀yin olólùfẹ́ Káràkà tó gbajúmọ̀, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Kẹ́ ní ọjọ́ tó dára. Ire o.